Hallelujah. Àwa dúpẹ́ bàbá, àwa dúpẹ́ ọmọ, ẹ̀mí mímọ́ ẹ ṣé, tìrẹ ni ògo. Àwa dúpẹ́ o, àwa dúpẹ́ bàbá, àwa dúpẹ́ ọmọ, ẹ̀mí mímọ́ ẹ ṣé, tìrẹ ni ògo. Àwa dúpẹ́ o, àwa dúpẹ́ bàbá.
àkọ́kọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù kẹta. Ẹ jẹ́ ká jọ yin Ọlọ́run papọ̀. Gbogbo ẹni tí Ọlọ́run bá ṣe lóore, pàápàá jùlọ nígbà tá ti bẹ̀rẹ̀ ọdún yìí, ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ tá a bá ti rántí ohun tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká rántí tó ṣẹlẹ̀ ní Ukraine lọ́wọ́. Ẹ̀mí ń sọ̀rọ̀ lójoojúmọ́. Mo fẹ́ ká jọ yin Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó darí lẹ́ẹ̀kan sọ wípé ìyìn wa yẹ kó jù báyìí lọ fún Ọlọ́run. A máa jọ kọ orin méjì mẹ́ta pẹ̀lú ijó. Ẹ jẹ́ ká dìde. Mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù ni mo gbéga. Ẹ gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù ni mo gbéga. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Oh, ọba onílé ayọ̀ ẹ gbéga. Ọba ẹlẹ́rù ni ẹ gbé bàbá ga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ọba onílé ayọ̀ mo gbéga. Ọba ẹlẹ́rù ni mo gbéga. Ó ṣe mí láàánú. Èmi á polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Máa polongo rẹ̀. Ṣó ṣe ó láàánú o? Ó ṣe mí láàánú. Ayé Ọlọ́run. Máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Máa polongo rẹ̀. Kábíyèsí. Alábàárìbí, àrìbí lábátá. Ọba lànà. Ọba lòní, ọba títí ayé orí pátápátá. Ọba tó ṣe mí láàánú. Máa polongo rẹ̀. Ṣó ṣe ó láàánú o? Ó ṣe mí láàánú. Máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Máa polongo rẹ̀. Ìyanu, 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 ìyanu. ìyanu, ìyanu. Ìyanu, ìyanu. Lórúkọ rẹ̀ o. Ìyanu, ìyanu. Lórúkọ rẹ̀ o. Ìyanu, ìyanu. Ọba tó gbà wá lọ́wọ́ ikú. Ìyanu, ìyanu. Ó tún lé àrùn wọlé. Ìyanu, ìyanu. Ìyanu, ìyanu. Ìyanu, ìyanu. Ìyanu, ìyanu ni. Ìyanu, ìyanu. Ìyanu, ìyanu. Ìyanu, ìyanu. Ìyanu, ìyanu. Ká bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká gbé orúkọ rẹ̀ ga. Fún àǹfààní tó fún wa láti wà láàyè ní oṣù kẹta. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe ni, kò ṣe nípa ipá wa. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ayé wa, ká dúpẹ́ fún ìdílé wa, ká dúpẹ́ fún iṣẹ́ wa. Ọlọ́run tí ò jẹ́ ká lójú ẹkún, tí ò jẹ́ ká lẹ́ẹ̀kẹ́ òṣèṣe bí àwọn làátún jó níwájú rẹ̀ lówùúrọ̀ yìí. Ó wu Ọlọ́run bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká dúpẹ́. Olúwa ẹ máa ṣeun. Olúwa ẹ ṣé. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín ẹ̀mí mọ́, ẹ dákun ẹ wá bá wa lọ. Ọlọ́run tó ní ọ̀rọ̀ lórúkọ Jésù ẹ sọ̀kalẹ̀ sáàrin wa. Àtẹni tí ó sọ̀rọ̀ náà àtàwọn tí ó gbọ́ lórúkọ Jésù, ọ̀rọ̀ yín kó yé wa. Ọ̀rọ̀ yín kó yé wa. Ọ̀rọ̀ yín kó ṣe wá lógo. Gbogbo ẹ̀mí kẹ́mi tí máa ń rìn káàkiri láàrin ọ̀rọ̀ yín tí kì í jẹ́ kí ọ̀rọ̀ yín ó ní àǹfààní nínú ayé èèyàn lórúkọ Jésù, Olúwa ẹ bá wa gbá wọn dànù. Àgbẹ̀ tó gbẹ ti gbọ́ àdúrà wa. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ òní. Ọlọ́run ṣeun lọ́pọ̀lọpọ̀.
Mo fẹ́ ká tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí a bẹ̀rẹ̀ ní ìjẹ́dógún. Ọ̀rọ̀ náà sì ni àwọn okùnfà àdúrà àgbàdànù. Okùnfà àdúrà àgbàdànù. Lórúkọ Jésù mo pàṣẹ sínú ayé wa, a ò ní gbàdúrà àgbàdànù. Tẹ́ bá rántí pé nígbà tí mo ṣàlàyé àdúrà àgbàdànù, mo ní àwọn àdúrà tá a gbà tọ́lọ́run tẹ̀ ní gbọ́ rárá. Kò fi iye ọjọ́ tó yẹn lò lórí àdúrà tàbí iye wákàtí yẹn kò fi hàn, àmì kò nítumọ̀. Èèyàn lè lo ọdún 15, èèyàn lè lo ọgbọ̀n lórí ẹ̀, kéèyàn máa gbàdúrà kan náà tọ́lọ́run dẹ̀ ní gbọ́. A sọ wípé kí wá ní àwọn okùnfà rẹ̀ tó lọ́lọ́run ṣèlérí fún wa, ó ní ẹ ké pè mí èmi ó dá yín lóhùn. Ṣùgbọ́n tá bá tún wá ké pọ̀ Ọlọ́run tọ́lọ́run ò dáhùn, ó wá dàbí ká lọ́run jó nírọ́ àbí òun sì ṣonírọ́. Tá bá wo méjì nínú àwọn okùnfà méjì tí a sọ̀rọ̀ nípa rẹ̀ ní ìjẹ́dógún. A sọ̀rọ̀ nípa iyèméjì àti àìgbàgbọ́. Ṣẹ́ni tó bá níyèméjì á ti mọ̀ pé òun níyèméjì. Ṣùgbọ́n iyèméjì ó jẹ́ àrùn tó nígbàgbọ́ ní, ṣùgbọ́n tó tètè yá ṣe mú kúrò ju àìgbàgbọ́ lọ. Àìgbàgbọ́ òun ni kéèyàn tiẹ̀ má gbọ́ Ọlọ́run gbọ́ kó lè ṣe rárá. Ṣùgbọ́n bóyá torí pé a wà ní àárín àwọn tí wọ́n sọ fún wa wípé àgbàdúrà òun là ṣe ń gbà, kó ṣe bá gbọ́ Ọlọ́run gbọ́ pé ó lè gbọ́ àdúrà yẹn. Àwọn nǹkan méjì yìí ó jẹ́ okùnfà ńláńlá tí ó jẹ́ kí ènìyàn rí ohunkóhun gbà níwájú Ọlọ́run. Gbà tí mo sì ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, mi ò parí ìwàásù yẹn, mi ò parí àìgbàgbọ́ gan ó tó di pé àkókò wa lọ. Ohun tí mo fẹ́ fi kún ní èyí tó wà nínú Hébérù orí 11 ẹsẹ̀ 6. Hébérù orí 11 ẹsẹ̀ 6 tó kà báyìí wípé ṣùgbọ́n láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù tí Bíbélì sọ̀rọ̀ nípa ìta ní wù. Nígbàtí Yorùbá bá sọ̀rọ̀, ẹ wò ó ti lo wù ó wá fi wù kan sí. Ẹnìkan ló ń sọ̀rọ̀ nípa rẹ̀. Kò ṣeé ṣe láti wù láìsí àìgbàgbọ́, kò ṣeé ṣe láti wù. Á rí ẹni tí wù yẹn jẹ́ ń sìn. Nítorí ẹni tí ó bá tọ̀ Ọlọ́run wá, Ọlọ́run ló ń sọ nípa wù yìí, kò lè ṣàìgbàgbọ́ pé Ọlọ́run ń bẹ àti pé òun ni olùṣẹ̀san fún àwọn tó fi ara balẹ̀ wá. Bí èèyàn ò bá gbàgbọ́, èèyàn ò lè wu Ọlọ́run. Tá a bá sì wu Ọlọ́run, báwo la ṣe gbàdúrà sí tí àdúrà ó gbà? Ọ̀kan nínú àwọn okùnfà tí kìí jẹ́ kí àdúrà ó gbà òun ni àìgbàgbọ́. Lónìí ẹ jẹ́ ká lọ sí apá kejì. Bó bá ṣe é ṣe, á yẹ àwọn okùnfà bíi 5 tàbí 6 wò. Ṣùgbọ́n bí tí a bá lè parí ẹ̀ ibi tí a bá bá dé. Ohun tí ó jẹ́ orí ọ̀rọ̀ wa lónìí, àbí Bíbélì kíkà wa lónìí, ó wà nínú Sáàmù orí 5:mẹ́rìndínláàádọ́rin ẹsẹ̀ 18, Psalm 66 verse 18. Ó kà báyìí, ó ní tí èmi bá gba ẹ̀ṣẹ̀ ní àyà mi, Ọlọ́run kì yóò gbọ́ tèmi. Bí èmi bá gba ẹ̀ṣẹ̀ láyè ní àyà mi, Ọlọ́run kì yóò gbọ́ tèmi. Ṣé rí pé Sáàmù yìí pé okùnfà àdúrà àgbàdànù, ọ̀kan nínú rẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Lóòótọ́ ohun tí a gbójúbá tàbí ohun tí ẹ̀kọ́ tá ń kọ́ ní gbogbo ìgbà òun ni pé ẹ̀ṣẹ̀ nìkan ni kìí jẹ́ kí àdúrà èèyàn ó gbà. Irọ́ ni o, kò ń ṣe ẹ̀ṣẹ̀ nìkan. Àìgbàgbọ́ náà wà níbẹ̀ gẹ́gẹ́ bá ṣe sọ, iyèméjì náà wà gẹ́gẹ́ bá ṣe sọ. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ bàbá ń bá ìlòun náà tí kìí jẹ́ kí àdúrà èèyàn ó gbà. Onísáàmù mọ eléyìí dájú.
wípé tí òun bá gba ẹ̀ṣẹ̀ láyà òun, Ọlọ́run ò ní gbọ́. Léyìí tó túmọ̀ sí pé bàbá gbàdúrà tí àdúrà ò gbà, kì í ṣe wàhálà Ọlọ́run, kò ṣe pé Ọlọ́run ni ò gbàdúrà. Àwa láti jẹ́ kí ẹ̀ṣẹ̀ kó ti bà àdúrà yẹn gan jẹ́ nínú ayé wa. Kí là ń pè léṣẹ̀? Bàtà bá ń wo, tàbá sọ̀rọ̀ nípa ẹ̀ṣẹ̀, tàbí ibi tọ́kàn máa lọ àwọn nǹkan tó tóbi ńláńlá, torí ẹ̀ṣẹ̀ bó ṣe jẹ́ ọ̀rọ̀ mẹ́ta yìí, ohun tó máa ń kó sí wa lórí ni pé àwọn nǹkan tó tóbi bí ìpànìyàn, bí olè jíjà, bí àrékérekè. Tàbá ti ẹ̀wọ̀nú Tẹsalóníkà orí 5 ẹsẹ̀ 19 sí ẹsẹ̀ 21, ó sọ̀rọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ohun tí ẹ̀ṣẹ̀ túmọ̀ sí, òun ni nǹkan tí a mọ̀ wípé ó yẹ ká ṣe tí a sì ṣe. Ẹsẹ̀ ìgbélé kan nínú Pétérù sọ fún wa wípé ẹnikẹ́ni tó bá mọ rere ṣe tí ò ṣe, ẹ̀ṣẹ̀ ni. Ìgbà tá bá mọ rere ṣe tá bá ṣe, ẹ̀ṣẹ̀ ni. Tó ń jẹ́ṣẹ̀ kò ń ṣe Yorùbá tó jìnà. Ohunkóhun tí ó yẹ ká ṣe tí a mọ̀ fúnra wa, a mọ̀ wípé kíní yìí dá láti ṣe, yálà sí Ọlọ́run tàbí sí ènìyàn, ṣùgbọ́n a kọ̀ àṣe, a mọ̀ọ́mọ̀ má ṣe, òun lè ṣe. Ìgbà tí a bá sì ti gbarú àwọn kan báyẹn láyè nínú ayé wa, Ọlọ́run náà ò ní gbọ́. Kò tiẹ̀ nílò ká tiẹ̀ dára wa láàmú nínú àdúrà mọ́, torí irú àdúrà ẹni bẹ́ẹ̀ ò lè gbà. Ìwọ fẹ́ kí Ọlọ́run ṣe nǹkan kan nítorí pé ó dáa fún ọ, ìwọ náà rí àwọn nǹkan tó dáa tó yẹ kí ìwọ ò ṣe. Ẹ jẹ́ ká yàgò fún ẹ̀ṣẹ̀. Ní apá kejì, ta tún lè pè ní ẹ̀ṣẹ̀ tàbí ìtumọ̀ rẹ̀, òun ni àwọn nǹkan tí a ń ṣe tí ò yẹ ká ṣe. Àwọn nǹkan tí ò yẹ ká ṣe ṣùgbọ́n tí a ń ṣe, a mọ̀ọ́mọ̀ a sì ń ṣe, ṣùgbọ́n kò yẹ ká ṣe wọ́n. Ibẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, ìwọ kò gbọ́dọ̀ jẹ́rìí èké, ìwọ kò gbọ́dọ̀ ṣàgbèrè, ìwọ kò gbọ́dọ̀ ṣe àrékérekè àti gbogbo ẹ̀ láwọn yẹn ti jáde. Ìwọ kò gbọ́dọ̀, kò yẹ kó ṣe wọ́n, ṣùgbọ́n ò ń ṣe wọ́n, ẹ̀ṣẹ̀ ni. Ṣẹ̀rí bójú méjì lẹ̀ṣẹ̀ ni. Nǹkan tó yẹ kó ṣe tó mọ̀ọ́mọ̀ má ṣe, ẹ̀ṣẹ̀ ni. Àwọn nǹkan tí ò yẹ kó ṣe tí ó mọ̀ọ́mọ̀ ṣe wọ́n, ẹ̀ṣẹ̀ náà ni. Níwọ̀nba ìgbà tí àwọn nǹkan báyìí bá ti ń jẹyọ nínú ayé ẹni tó ń gbàdúrà, Ọlọ́run kì í gbọ́ àdúrà bẹ́ẹ̀. Nǹkan kejì tí mo fẹ́ ká tún kíyèsí lónìí tó tún jẹ́ okùnfà àgbàdànù àdúrà, òun ni ìdáríjì. Nínú Mátíù orí 6 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 15, Mátíù orí 6 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 15, ẹ ṣé. Nítorí náà bí ẹ̀yin bá dáríjì àwọn tó ń ṣẹ̀ yín, bàbá yín ọ̀run náà yóò dáríjì yín. Ẹ wá wò, ṣùgbọ́n bí ẹ̀yin bá kọ̀ láti dárí ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì wọ́n, bàbá yín kò ní dárí ẹ̀ṣẹ̀ yín jì yín, ló bá tán. Nígbàtá àbá sì ti rí ìdáríjì gbà lọ́dọ̀ Ọlọ́run, báwo lẹ́ ṣe bá Ọlọ́run náà sọ̀rọ̀ tí ó gbọ́? Ẹlòmíì onígbàgbọ́ mi a sọ wípé láyé yìí kọ́ ní tó ṣe fún mi, ohun tó ṣe fún mi, mi ò ní dáríjì, mi ò sì ní dáríjì láíláí. Láyé yìí tún kọ́, mi ò lè dáríjì fún ohun tó ṣe fún mi. Ẹni á sì gbàdúrà, á lọ kúnlẹ̀ ní lórí oríkún rẹ̀, á máa sọ fọ́lọ́, Olúwa dákun dáríjì mi. Ọlọ́run náà ti sọ, ọwọ́ tọ́ òun ni mọ́ tọ́ wá. Òwe Yorùbá ló sọ bẹ́ẹ̀. Gbérájí ò bá jẹ búrẹ́dì, yóò fèsù ránṣẹ́. Ṣùgbọ́n bí ẹ̀yin bá kọ̀ láti dárí ẹ̀ṣẹ̀ jì àwọn ènìyàn jì wọ́n, bàbá yín kò ní dáríjì ẹ̀ṣẹ̀ tí yín náà jì yín.
tí o bá kọ̀, tí o bá ṣe, tí o bá lo, tí o bá lè fi ìdáríjì tọrẹ fún ẹni tó ṣẹ̀ ọ́, Ọlọ́run náà ò ní dáríjì irú ẹni bẹ́ẹ̀. Kò kẹ́nìyàn ó gbààwẹ̀ kó má jẹ́ àdúrà mọ́. Ẹ jẹ́ ní kẹ́nìyàn ó gbààwẹ̀ 40 ọ̀sán kó gbààwẹ̀ 40 òru. Nígbà tí ẹ̀ṣẹ̀ ẹni tí ó ṣẹ̀ bẹ nínú rẹ̀ tó dì síbẹ̀, Ọlọ́run ò ní dáríjì irú ẹni bẹ́ẹ̀. Tọ́lọ́run bá sì ti dáríjì yẹn, kí ló ṣẹlẹ̀ sí àdúrà yẹn? Ìfà púpọ̀ ṣòfò. Lórúkọ Jésù a ò ní fi àkókò ara wa ṣòfò nínú àdúrà. Bóyá ìdí tí àdúrà wo fi gbà ní ẹ̀ṣẹ̀ yìí ó ṣe kéré tó ó dènà àdúrà. Ní àkókò kan lẹ́nìkan sọ pé ẹni tẹ́ lẹ́yìn tó ṣẹ̀bí torí tó ṣe fún mi bá dáríjì, ṣe mọ̀ wípé ó tún lè mú mi kúrò lọ́nà ìgbàgbọ́. Ohun tí bẹ́ẹ̀ni sọ kò sọ wípé ohun tẹ́nìkan ṣe agbọ́dọ̀ ṣe, tàbí ohun tí ẹnìkan ṣe tàbá mọ̀ pé kò tọ́ láti ṣe nítorí pa fẹ́ dáríjì wọn, àwọn náà gbọ́dọ̀ lọ sí díẹ̀ bẹ́ẹ̀ kọ́. Ìdáríjì jẹ́ nǹkan tí kò ṣe pé torí pé ó dáríjì yẹn ó gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ rẹ̀. Ohun tí bẹ́ẹ̀ni sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ nìyẹn. Kò ṣe pé ẹni tó wà láyé ló lè jẹ́ ọ̀rẹ́, lẹ́yìn tó jẹ́ ọ̀rẹ́ kò rí kó sùn. Ṣùgbọ́n kò sẹ́ni tó wà láyé tó lè dáríjì. Ìdáríjì ò sọ wípé ìyàtọ̀ tó wà láàrin kó má wà. Ìdáríjì ò sọ wípé kí ká má lu ọpọlọ wa láti wo ibi tí a lè rìn dé pẹ̀lú ènìyàn. Ohun tí dáríjì wà fún ni wípé inú ẹ̀ yọ sẹ́ni yẹn, ó sì ní wàhálà kan pẹ̀lú rẹ̀. Jésù Kristi sọ débi wípé tó bá mú owó wá síwájú pẹpẹ tó fẹ́ fún Ọlọ́run, tó sì rántí wípé ẹnìkan bẹ tó ń bá jà lọ́wọ́ nílé, má wulẹ̀ fowó yẹn sílẹ̀ torí olówó yẹn náà owó ànádànù ni. Ọlọ́run ò gba ọrẹ yẹn. Ibi tí ìdáríjì ẹ̀ṣẹ̀ ibi tó ṣe pàtàkì sí níwájú Ọlọ́run yẹn. Bí a bá kọ̀ tí a bá dáríjì, Ọlọ́run náà kò ní dáríjì. Ẹni tí ò bá dárí ẹ̀ṣẹ̀ àwọn ènìyàn jì, ó ṣeéṣe kí àdúrà ó gbàdúrà kí àdúrà má gbà. Ẹ jẹ́ ká wo òmíràn nínú Jákọ́bù orí 4 ẹsẹ̀ 3. Jákọ́bù orí 4 ẹsẹ̀ 3. Ó ní ẹ̀yin béèrè ẹ kò sì rí gbà, nítorí ẹ̀yin ṣì béèrè. Okùnfà àdúrà àgbàdànù mìíràn ni pé a béèrè lọ́nà ẹ̀tọ́. Kí sì nìdí? Kí ẹ̀yin kí ó lè lò fún ìfẹ́kúfẹ́ ara yín. Ohunkóhun tí a bá fẹ́ lò fún ìfẹ́kúfẹ́, ẹ jẹ́ kí Yorùbá yóò yé wa o. Tá bá yọ ìfẹ́kúfẹ́ kúrò, Bíbélì ò sọ pé ẹ̀yin béèrè ẹ kò sì rí gbà nítorí ẹ̀yin fẹ́ lò fún ara yín. Ẹ má gbàgbé ìfẹ́kúfẹ́ ni. Nítorí pé a fẹ́ lò nǹkan náà fún ìfẹ́kúfẹ́. Ìfẹ́kúfẹ́ fún ara rẹ̀ ẹ̀ṣẹ̀ ni. Pé ohun tá fẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run, a fẹ́ lò fún ara wa láti dẹ́ṣẹ̀. Ọlọ́run ò ní fún wa. Yorùbá gan ní irú gbólóhùn yìí nínú òwe. Wọ́n ní ọmọ tó jí tó ní tóun bá dàgbà òun á kọ́lé, òun á kọ́ pẹ̀tẹ́sì alájà 15, òun á wá dúró lórí rẹ̀ lówùúrọ̀, òun tó ń bá fẹ́ ṣanwó, òun á ṣanwó sórí gbogbo àwọn tó ń lọ nílẹ̀, àwọn tó ń rẹ nísàlẹ̀. Ṣé Ọlọ́run á fún ọmọ bẹ́ẹ̀ nílé? Torí ìfẹ́kúfẹ́ ara rẹ̀ òun ló fi fẹ́ nílé. Tàbí ẹnìkan ó wa mọ́tò lọ, ó ta omi sí mi lára. Tí mo bá dàgbà tó bá ní mọ́tò ti tèmi, máa wá kó omi sí ara mọ́tò, máa fọ́ sí gbogbo fámílì ẹ̀ lára. Ṣé o pé tó bá tí lọ́wọ́ bẹ́ẹ̀ bá gbàdúrà, Olúwa fún mi ní mọ́tò, Ọlọ́run ò ní dá lóhùn torí ìfẹ́kúfẹ́ ló fẹ́ lò fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà wa tá a máa ń gbà, a kì ń wò wọ́n bóyá ohun ta fẹ́ lò fún ohun tó dára ni tàbí fún ìfẹ́kúfẹ́. Gbogbo àdúrà tá a bá ń gbà torí pa fẹ́ lò wọ́n fún ìfẹ́kúfẹ́ ara wa, Ọlọ́run ò kì ń gbàdúrà náà. Ó ṣeéṣe kó jẹ́ wípé àwọn àdúrà wa tí ó gbà nítorí pé a fẹ́ lò àwọn kan náà fún ìfẹ́kúfẹ́ ara ni.
omi ni wípé ká gbé ẹ̀ṣẹ̀ tàbí òrìṣà sínú ayé wa. Ẹ jẹ́ ká wọnú Èsíkẹ́lì orí 14 ẹsẹ̀ 3. Èsíkẹ́lì orí 14 ẹsẹ̀ 3. Ó ní ọmọ ènìyàn, àwọn ọkùnrin wọ̀nyí ti gbé òrìṣà kalẹ̀ sínú ọkàn wọn. Ẹ jẹ́ kọ́rọ̀ yóò yé wa. Wọ́n gbé òrìṣà kalẹ̀ sínú ọkàn wọn. Ohun tí a rò pé òrìṣà jẹ́, òun ni àwọn kan tá kó sílẹ̀ tí a ń bọ. Bíbélì sọ̀rọ̀ nípa àwọn yẹn. Òrìṣà tí Bíbélì ń sọ kò ṣe wípé àwọn tó ń lọ bọ Ògún, àwọn tó ń ṣe tó ń bọ Ọ̀ṣun, ohun tí Bíbélì ń sọ kọ́ leléyìí. Òrìṣà tí Bíbélì ń sọ yìí, inú ọkàn wọn gangan ló wà. Nínú ọkàn wọn ni àwọn òrìṣà yẹn wà. Òun ló fà tí wọ́n ṣe béèrè tí Ọlọ́run ò fi dá wọn lóhùn. Wọ́n sì gbé ohun tó lè mú wọn ṣubú sínú ẹ̀ṣẹ̀ síwájú wọn. Ṣé rí òrìṣà tí Bíbélì ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí? Òun ni àwọn nǹkan tí a ń gbé sọ́kàn tó ju Ọlọ́run, tá a rò pé ó ju Ọlọ́run lọ. Gbogbo ohun tí ó bá wà nínú ayé wa pátápátá tá a bá fẹ́ràn ju Ọlọ́run lọ, òrìṣà ní Bíbélì pè. Kò sí bí nǹkan ṣe dára tó, kò sí bí nǹkan náà ṣe dára tó, tí kankan bá wà nínú ayé wa tá a fẹ́ràn nǹkan yẹn ju Ọlọ́run lọ, òrìṣà ní. Ìkan tá a gbé sọ́kàn tí Bíbélì sọ̀rọ̀ pa, ìgbà tá a bá wá fẹ́ràn Ọlọ́run tí Ọlọ́run ò jẹ́ àkọ́kọ́, àwa fẹ́ gbàdúrà sọ́lọ́run náà, ṣé yóò dá wa lóhùn? Ìgbà tó Ọlọ́run bá jẹ́ àkọ́kọ́, nǹkan tá a gbé sọ́kàn wa yẹn ló jẹ́ nǹkan àkọ́kọ́ tó tóbi nínú ayé wa. Òun ni ká máa lọ yanjú, lọ́dọ̀ rẹ̀ ni ká máa lọ béèrè nǹkan tá a bá fẹ́. Kọ́mọ kàn jí lówùúrọ̀, kọ́ ẹ pé gbogbo àtọ́ bá ti jí, ẹnìkan bẹ tó máa pé ẹ káàárọ̀ bá mi, ẹ ṣeun àná, ohun gbogbo tẹ́ ṣe fún mi, Ọlọ́run á san yín lẹ́san rẹ̀, ìbùkún Ọlọ́run á máa jẹ́ títí yín. Bàbá tó bí kọ́ ló ń bá sọ̀rọ̀, ó ń bá bàbá kan sọ̀rọ̀ níta. Ìgbà tó bá sọ gbò yẹn tán, ó wá lọ sọ́dọ̀ bàbá ẹ̀, bá mi, ẹ káàárọ̀, ó lọ. Ó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kejì, ó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kẹta, ó wá lọ́jọ́ kẹrin, ó wá nílò kan lọ́dọ̀ bá mi. Wá lọ bá bá mi, ẹjọ́ bá mi, mo fẹ́ lọ síbi kan, ẹṣẹ́ lè rí ogún pọ́ùn fún mi. Kí ni bàbá sọ fún? Lọ bá ẹni tó máa ń bá sọ̀rọ̀ lówùúrọ̀ tó máa ń gbàdúrà fún. Bí òòṣà tí a ń gbé sáyà wa, ó ṣe ní sọ́dọ̀ òun nìyẹn. Ohunkóhun tó bá ti ju Ọlọ́run lọ, tá bá gbé sí ọkàn wa, bàbá gbàdúrà Ọlọ́run gan ò ní dáhùn. Ẹlòmíì sì rèé, ọ̀nà míì tí a tún lè sọ wípé òòṣà tá ń gbé sínú ọkàn, pé tá bá ti kúnlẹ̀ tá fẹ́ gbàdúrà báyìí, mọ́tò la fẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run. Kàkà ká máa rí Ọlọ́run tí a ń béèrè, tá ń gbàdúrà sí nínú àdúrà àgbà tá bá dijú, mọ́tò yẹn là ń rí. Olúwa tó bá lè ṣe mọ́tò pupa Nissan fún mi bíi ti Pásítọ̀ Peter, inú mi á máa dùn. Gbogbo àtàbá sì fẹ́ gbàdúrà, Olúwa mo fẹ́ mọ́tò pupa yẹn là ń rí nínú àdúrà wa. Ó ṣe Ọlọ́run tàbí kó ṣe fún wa. Mọ́tò pupa yẹn ti wá di òòṣà sínú ayé wa. Ọlọ́run ń gbàdúrà irú ẹni bẹ́ẹ̀. Ní orúkọ Jésù Kristi, gbogbo ohun tó lè jẹ mọ́ òòṣà nínú ọkàn wa, ẹ̀mí máa bá wa mú kúrò. Níparí, ẹ bá mi wo Jòhánù orí 15 ẹsẹ̀ 7. Ó ní bí ẹ̀yin bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá ń gbé inú yín, gbígbénú Olúwa àti kí ọ̀rọ̀ rẹ̀ gbénú wa, òun ni ọ̀nà mìta tó lè fi rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. Okùnfà àdúrà àgbàdànù, òun ni wípé àti ẹ̀gbọ́ Ọlọ́run láyè kó gbénú wa àti ọ̀rọ̀ rẹ̀, àgbọ̀rọ̀ Ọlọ́run láyè òde òní yìí tó bá fi Dàfídò sí, àwọn ọmọ wa kọ Dàfídò yẹn láti bẹ̀rẹ̀ tó bá fi dópin ni. Ẹ sọ fún wọn wípé Genesis orí 1 ẹsẹ̀ 1 kí ló sọ? Wọ́n máa sáré lọ wo Bible ni. Wọn ò lè mọ̀ yẹn sórí. Ọ̀rọ̀ Ọlọ́run ò gbénú wọn rárá. Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ò lè kà á sórí. Ọ̀rọ̀ Ọlọ́run ò gbénú wa. Ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ ní Kóyè, tó ń ṣẹlẹ̀ ní Ukraine, a lè sọ ìtàn látòkè tó máa fi délẹ̀. Bí a ò bá gba ọ̀rọ̀ Ọlọ́run láyè nínú wa, okùnfà burúkú tí kìí jẹ́ kí àdúrà ó gbà ní. Nínú Kíróníkù Keji orí 2 ẹsẹ̀ 14, Bíbélì sọ wípé tí àwọn ènìyàn tí a ń fi orúkọ mi pè, tí wọ́n bá rẹ ara wọn sílẹ̀, tí
tí wọ́n sì gbàdúrà tí wọ́n sì rí ojú mi tí wọ́n sì yí ọkàn kúrò nínú ọ̀nà búburú. Okùnfà àdúrà mi tí àdúrà fi ń gbà òun ni wípé a kì í rẹra wa sílẹ̀ níwájú Ọlọ́run. Ìgbéraga pọ̀, bóyá torí owó ta ní, bóyá torí ipò ta ní, bóyá torí iṣẹ́ ta ní, bóyá torí ta jẹ́ láwùjọ. Tá a bá rẹra wa sílẹ̀ níwájú Ọlọ́run, ó ṣeé ṣe kí àdúrà má gbà. Okùnfà kan nínú ohun tí kìí jẹ́ kí àdúrà ó gbà òun ni ìgbéraga. Ìgbéraga. Báwo la ṣe máa ń gbéraga sọ́lọ́run? Kódà lọ́jọ́ lásìkò ọjọ́ ìsìn, ìgbà yẹn la máa mọ̀ pé a fẹ́ lálejò. Àsìkò ọjọ́ ìsìn ìgbà yẹn la máa mọ̀ pé àsùn oorun tó da tó pọ̀ lálẹ́ àná a fẹ́ sùn sí. Ìgbéraga ni gbogbo ẹ̀. Àsìkò ọjọ́ ìsìn la máa mọ̀ wípé níbi iṣẹ́ mi ìlọ́po 2 lówó tí wọ́n máa ń san. Ìgbéraga ni. Níwọ̀nba ìgbà tá a bá ti ń ṣe léyìí, okùnfà àìgbàdúrà ní orúkọ Jésù a ò ní gbàdúrà àgbàdànù. Lórúkọ Jésù a ò ní fàkókò ṣòfò nínú àdúrà. Gbogbo ohun tí ó lè jẹ́ kí àdúrà má gbà, ẹ̀mí mọ́ á mú wa yàgò fún wọn. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ní orúkọ Jésù gbogbo okùnfà àdúrà àgbàdànù lórúkọ Jésù Kristi Násárẹ́tì Olúwa ẹ yà mí yà wọ́n. Gbogbo okùnfà àdúrà àgbàdànù Olúwa ẹ yà mí yà wọ́n. Ẹ jẹ́ ká máa dúpẹ́ torí pé Ọlọ́run ti gbọ́ àdúrà wa. Ògo ni fún orúkọ ọmọ yín Olúwa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Bá ṣe lọ nínú ọ̀sẹ̀ tuntun Olúwa ẹ máa bá wa lọ. Ọlọ́run ti ń gbàdúrà, Olúwa ẹ tẹ̀síwá láti máa gbàdúrà wa. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kú ọjọ́ ìsinmi àti ikú ìfarabalẹ̀ wa lónìí. Bí a ṣe ń lọ, ohunkóhun tá a bá fẹ́ fún ìjọ, ẹ jẹ́ ká rí àwọn ẹ̀ṣọ́ ojú ọ̀nà. Lórúkọ Jésù, ọ̀sẹ̀ yìí ló máa jẹ́ fún wa. Lórúkọ Jésù Kristi Olúwa wa.